preferred wholesome radio. Láti ìkànnì kànga gbọ́nmágbẹ́ 89.3 FM gẹ́gẹ́ ní aago mẹ́jọ alẹ́ lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good evening. Here is the national news on Wells Radio, 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kunle Olowu. First, the headlines. On the headlines, President Tinubu to review state police bill. Federal government unveils new investment plan for grid stabilization. And Oyo pensioners threaten strike, mass protest over alleged flouting of directive. And NYSC issues new NERD clearance directive for prospective corps members. Those are the headlines. Now the news in details. On the news this evening, the presidency has revealed that President Bola Tinubu plans to receive the Executive National Policing Bill for review on September 3rd, 2026. The information was unveiled in a public information portal through which Nigerians can submit memoranda and position papers to share the legislation before it is reviewed by the President and transmitted to the National Assembly. Chief of Staff to the President and Chairman of the Presidential Working Group on the National Policing Bill, Femi Gbajabiamila, made the disclosure while briefing State House correspondents after convening a meeting of the working group at the Aso Rock Presidential Villa in Abuja. During the briefing, Gbajabiamila disclosed that the approved work and program was a 7-week milestone-driven exercise running from July 27th to September 14th, 2026. The federal government has launched the 1,000 Days of Life Social and Behavior Change campaign as part of efforts to tackle child malnutrition and improve mental and child health outcome across the country. The initiative, unveiled today during the 2026 World Breastfeeding Week commemorates in Abuja, is designed to promote better calls for stronger policies, quality health service, and breastfeeding-friendly workplace, and greater community support for mothers. And moving on, the federal government has reaffirmed its commitment to delivering reliable electricity supply to Nigerians, revealing new investment in stabilizing the national grid against recurrent collapse and voltage malfunction. Speaking on the initiative, the Minister of Power, Joseph Tegbe, disclosed that the ministry is moving beyond short-term fixes towards a structural overhaul of the transmission network, describing grid stability as the foundation of which every other promise to Nigerians on power must be built. According to the minister, a technical working committee on grid stabilization has been constituted to drive the initiative, bringing together engineering and regulatory expertise to address transmission bottlenecks
aging infrastructure, and the frequent system collapse that have disrupted supply in recent years. The committee is expected to work closely with the Transmission Company of Nigeria, that's the TCN, and the Nigerian Independent System Operator in identifying priority intervention points across the network. Tegbe assured that the current administration understood its obligation and should be judged by delivery and not declarations. And also in the news this year, the federal government has commenced the training of 4,000 tractor operators under its National Agricultural Mechanization Project as part of efforts to strengthen food security and build the skilled workforce required to drive large-scale modern farming across the country. The development was disclosed today in a public notice issued by an international trading organization, while the nationwide training program is being coordinated by the Federal Ministry of Agriculture and Food Security through the National Agricultural Development Fund in partnership with the Industrial Training Fund and other organizations. The press statement revealed that the initiative forms part of the implementation of President Bola Tinubu's Renewed Hope agenda aimed at transforming agriculture, improving food security, creating jobs for young Nigerians, and boosting economic growth through mechanized farming. Speaking on the program, the Minister of Agriculture and Food Security, Abubakar Kyari, described the exercise as a practical demonstration of the federal government's commitment to strengthen food production through mechanization. On to other stories now. The Nigerian Union of Pensioners, Oyo State Chapter, has threatened to disrupt academic and administrative activities at the Adegoke Akintola University of Technology, LAUTECH, in Ogbomoso, and the Emmanuel Alayande University of Education, Oyo, over the alleged refusal of their managements to implement Governor Seyi Makinde's directive on pension increase. Addressing journalists at the union's state headquarters in Agbarigbo today, the NUP State Secretary, Comrade Olusegun Abetan, lamented that aggrieved retirees would begin daily mass protest from Tuesday, August 18, 2026. Abetan, who spoke alongside the union's national treasurer, Comrade Jare Jokola, representing the national president, and the senior assistant general secretary, Comrade Wahid Olojede, said the union had also approached the Nigerian Labour Congress, that's the NLC, to declare a 3-day warning strike across the two institutions to compel compliance. He said that the planned industrial action is necessary to ensure the implementation of Governor Seyi Makinde's directive. The union accused the Chief Medical Director of LAUTECH Teaching Hospital, Professor Olawale Adebayo Olakunle, and the Vice Chancellor of the Emmanuel Alayande University of Education, Professor Lanre Olaniyan, of refusing to comply with the state government's directive, among other allegations. And finally, on the national news this evening, the National Youth Service Corps, NYSC, warned prospective corps members that they will not be mobilized for national service without obtaining clearance from the National Electronic Registration Database, NERD. The warning comes as the scheme continues preparation for the mobilization of the new batch of prospective corps members, while also intensifying efforts to ensure their safety during orientation camp journeys. In a public notice shared on its official handle today, the NYSC declared that NERD clearance is now compulsory for all prospective members. The scheme urged prospective corps members to complete the process early to avoid delays in mobilization. It also cautioned that failure to obtain the clearance could delay mobilization into the National Service Program.
And that's it on the national news. But before we end the news, here are the highlights. The presidency has revealed that President Bola Tinubu plans to receive the Executive National Policing Bill for review on September 3rd, 2026. Also in the news, we said the federal government reaffirmed its commitment to delivering reliable electricity supply to Nigerians, revealing new investment in stabilizing the national grid against recurring collapse and voltage functionalities. And also in the news, we said the Nigerian Union of Pensioners Oyo State Chapter threatened to disrupt academic and administrative activities at the Adegoke Akintola University of Technology, at the Technical Hospital in Ogbomoso, and the Emmanuel Alayo, the University of Education Oyo, over the alleged refusal of their management to implement Governor Seyi Makinde's directive on pension increase. And we also said the National Youth Service Corps, that's the NYSC, has warned the prospective corps members that they will not be mobilized for national service without obtaining the clearance from the National Electronic Registration Database. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on our social media platform at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website, www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091-6893-2000 for any eyewitness account. I am Kunle Olowu. Thank you for listening, and God bless you. ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí. West Radio 89.3 FM kànga àgbẹ̀màgbẹ̀. Ẹ káalẹ́ o, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sí ti gbọ̀yìn láti ìkànnì kànga àgbọ̀mọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sópòpónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu yóò ṣe àtúngbéyẹ̀wò àbá òfin ọlọ́pàá ìpínlẹ̀. Ìjọba àpapọ̀ ṣíṣọ lójú ètò ìdókòwò tuntun fún ìmúdúró òpó amúnáwá. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń dúnkòokò ìyanṣẹ́lódì tó fi mọ́ ìwọ́de lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú àìtẹ̀lé àṣẹ gómìnà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìsìnrú ìlú yan àjọ NYSC wọ́n ti tọ́ka sí ìwé ètò àyẹ̀wò àti ìbuwọ́lù fún àwọn akẹ́kọ̀ọ́ jáde lójú òpó ẹ̀rọ eléyìí tán pè ní NED fún ìgbàwọlé àwọn tó fẹ́ sìnrú ìlú tó fẹ́ di àgùnbánirọ̀ pẹ̀lú bọ́n ti ṣe pọ́n ní dandan. Ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣàfihàn ọ̀rọ̀ nípa ètò ààrẹ Bọ́lá Tinubu láti gba àbá òfin aláṣẹ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ fún àtúngbéyẹ̀wò ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2026. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde lójú òpó ìkànsí ìlú fún àlàyé àti ìròyìn níbi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti lè ṣe àfiránṣẹ́ ìdúró àti ìpinnu wọn lórí ọ̀rọ̀ náà kó tó di wípé yóò jẹ́ gbígbéyẹ̀wò níwájú ààrẹ àti kó tó di pé wọn yóò fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí. Olórí òṣìṣẹ́ ààrẹ àti alága ìgbìmọ̀ amúṣẹ́ṣe ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àbá òfin ọlọ́pàá náà ẹni tí í ṣe Fẹ́mi Gbàjàbíàmílà òun ló ṣàfihàn ọ̀rọ̀ ọ̀hún lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àwọn ikọ̀ amúṣẹ́ṣe náà ní Aso Rock nílùú Àbújá. Níbẹ̀ ó ní Gbàjàbíàmílà ti ṣàfihàn ọ̀rọ̀ lórí ètò tí wọ́n ti buwọ́lù fún ọ̀sẹ̀ méje tí yóò wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 oṣù kẹjọ títí wọ ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2026.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣe ìfilọ́lẹ̀ ìpolongo ẹlẹ́gbẹ̀rún kan ọjọ́ lórí àyípadà ìhùwàsí àti ìgbé ayé gẹ́gẹ́ bí lára akitiyan láti fi gbógun ti àìpèsè ohun aṣaralóore eléyìí tó yẹ fún àwọn ọmọdé àti bí nǹkan yóò ṣe lè bọ́ sípò tó yẹ lórí ìyálọ́mọ lẹ́ka ètò ìlera ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ètò náà ni wọ́n ṣíṣọ lójú rẹ̀ lónìí lákòókò àyájọ́ ọ̀sẹ̀ àjọ̀dún fífún àwọn ọmọ ní oúnjẹ ìgbà àyà obìnrin èyí tí wọ́n ṣe nílùú Àbújá tó jẹ́ gbígbé kalẹ̀ láti ṣe ìgbéròkè ìgbésẹ̀ àti ìlànà láti pèsè oúnjẹ aṣaralóore tó ń ti aṣaraláǹfààní nínú oyún títí di ní ìgbà tí ọmọ yóò fi ṣe ọjọ́ ìbí kejì rẹ̀ èyí tí àwọn òjìnlẹ̀ka ìtọ́jú ìlera ṣàpèjúwe kókó rẹ̀ mọ́ ti ìdàgbàsókè nínú àgọ́ ara nínú ọpọlọ tó ń ti fífún ọmọ ní ẹ̀mí gígùn. Akọ̀wé àgbà ní iléeṣẹ́ ìjọba fún ètò ìlera àti ìgbé àlàáfíà àwùjọ Dájò ó sọ̀rọ̀ níbi ayẹyẹ náà lórí ìfarajìn ìjọba sí ti dídáàbòbò ṣíṣe ìpolongo àti àtìlẹ́yìn fún fífún ọmọdé ní oúnjẹ ìgbà àyà obìnrin tó ń ti kókó rẹ̀ fún ìwàláàyè àwọn ọmọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣe àtúnjẹ́rìísí ìfarajìn wọn lórí jíjíṣẹ́ iná mọ̀nàmọ́ná eléyìí tó ṣe é dáradé tó ṣe é gbáralé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àfihàn ìdókòòwò tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣe lórí ìmúdúró òpó amúná orílẹ̀-èdè yìí tako ṣégeṣège eléyìí tó ń ṣe. Mínísítà fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná yín Joseph Tegbe ló ṣàfihàn ọ̀rọ̀ náà wípé iléeṣẹ́ ìjọba ọ̀hún wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí ìmúdára ìpìlẹ̀ òpó amúná níbi tó jẹ́ pé ibẹ̀ ó ní ìlérí àti ìpinnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú iná. Mínísítà tún sọ̀rọ̀ lórí àwọn ìgbìmọ̀ tí wọ́n dá sílẹ̀ lórí ọ̀rọ̀ náà tí wọ́n sì ń retí wípé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ apínnáka orílẹ̀-èdè Nàìjíríà yún TCN àti iléeṣẹ́ NISO. Tegbe wá fi dáwọn ará ìlú lójú pé ìṣàkóso eléyìí tó wà lóde yìí wọ́n mọ ojúṣe wọn bẹ́ẹ̀ sì rèé nípa iṣẹ́ wọn ni kí wọ́n fi ṣe ìdájọ́ wọn. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ètò ìkọ́ni fún àwọn ẹgbẹ̀rún 4 ènìyàn tí ó máa wa ọkọ̀ katakata ìtúlẹ̀ wálé oko lábẹ́ ètò àkànṣe ohun èlò ẹ̀rọ fún iṣẹ́ ọ̀gbìn tó jẹ́ lára ìgbésẹ̀ láti ṣàfikún okun oúnjẹ àti láti ní àwọn tó ní ìmọ̀ nípa iṣẹ́ oko ní ọ̀nà ti ìgbàlódé ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìgbésẹ̀ ọ̀hún ló wáyé nínú àtẹ̀jáde àjọ àgbáyé tó ń rí sí ìṣòwò nígbà tí ètò ìkọ́ni náà ń jẹ́ ṣíṣàkóso nípasẹ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ọ̀gbìn àti oúnjẹ pẹ̀lú àjọ elétò ìṣúná ìdàgbàsókè ohun ọ̀gbìn orílẹ̀-èdè yìí tó fi mọ́ àjọ tó ń rí sí ìṣúná ìkọ́ni pẹ̀lú àwọn mìíràn. Àtẹ̀jáde oníròyìn ọ̀hún ló wá ṣàfihàn tó ní í ṣe pẹ̀lú ìmúṣẹ lára ìpinnu àgbéṣe ìrètí ọ̀tun ti ààrẹ Bọ́lá Tinubu láti mú àyípadà bá ohun tó rọ̀ mọ́ ètò ọ̀gbìn ìmúdára oúnjẹ lórílẹ̀-èdè yìí tó fi mọ́ ìdáṣẹ́sílẹ̀ fún àwọn ọ̀dọ́ àti ìgbélárugẹ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iṣẹ́ ọ̀gbìn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà ti gun ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń dúnkòokò ṣèhàlẹ̀ láti ṣe ìdílọ́wọ́ iṣẹ́ lẹ́ka ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì méjì ti Ládòkè Akíntọ́lá ìyún LAUTECH tó wà nílùú Ògbómọ̀ṣọ́ àti ti ilé ẹ̀kọ́ gíga fásitì Emmanuel Alayande ti Ọ̀yọ́ lórí ìkùnà láti mú àṣẹ gómìnà Mákindé ṣẹ lórí àfikún owó ìfẹ̀yìntì. Ní àkókò tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ wọn ti ìpínlẹ̀ yìí ní Àgbárígò lónìí, akọ̀wé ẹgbẹ́ náà Olúṣẹ́gun ó ṣàròyé ọ̀rọ̀ lórí báwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún bí wọn yóò ṣe bẹ̀rẹ̀ ìwọ́de fẹ̀hónú ojoojúmọ́ bẹ̀rẹ̀ látọjọ́ Ṣẹ́gun ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2026. Ó tún sọ̀rọ̀ síwájú lórí ó sọ̀rọ̀ síwájú pẹ̀lú akápò ìṣúra ẹgbẹ́ náà ẹni tí í ṣe Jàre ẹni tó lọ ṣojú aṣíwájú ẹgbẹ́ ọ̀hún tó fi mọ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà akọ̀wé Waheed Ọlọ́jẹ̀dẹ̀. Wọ́n panupọ̀ láti sọ̀rọ̀ lórí bí ẹgbẹ́ náà ti ṣe kàn sí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fún ìkéde oníkìlọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 3 láwọn ilé ẹ̀kọ́ gíga méjèèjì náà lórí ìgbésẹ̀ láti bá rí àrídájú pé wọ́n ṣe ìmúṣẹ àṣẹ gómìnà. Ẹgbẹ́ ọ̀hún wọ́n fẹ̀sùn kan ọ̀gá àgbà adarí ilé ẹ̀kọ́ gíga LAUTECH ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Ọláwálé Adébáyọ̀ Lákùlẹ́yìn tó fi mọ́ ọ̀gá àgbà ti fásitì Emmanuel Alayande ọ̀jọ̀gbọ́n Lánrè Ọláníyàn. Wọ́n wí pé wọ́n kùnà láti tẹ̀lé àṣẹ ìjọba. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìsìnrú ìlú lórílẹ̀‐èdè yìí yún NYSC
ó ní wọ́n ti fi ìkìlọ̀ léde fún àwọn tó fẹ́ sin ìrúùlú láti di àgùnbánirọ̀ wípé wọn kò ní lẹ́tọ̀ọ́ sí ètò náà láì gba ìwé tó yẹ látọ̀dọ̀ NERD, ìyún ojú òpó tí ó ṣàfihàn àti ìjẹ́rìísí àkójọpọ̀ orúkọ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde. Ìkìlọ̀ ọ̀hún ló wáyé bí àjọ náà ṣe ń tẹ̀ wájú láti gbáradì fún ìgbaniwọlé àwọn ìpele àgùnbánirọ̀ tuntun nígbà tí wọ́n ń fi kún akitiyan wọn lórí àrídájú ètò ààbò lákòókò ìrìn àjò lọ sí ibi ibùdó ìpàgọ́ wọn fún ìlanilọ́yẹ̀ ètò náà. Nínú ohun tí wọ́n fi léde lónìí lójú òpó X wọn, níbẹ̀ ó ní àjọ NYSC ti kéde dandan àtẹ̀jáde NERD àti bí wọ́n ṣe ń rọ àwọn tó fẹ́ sìnrú ìlú láti parí gbogbo ètò ilé tó bá yẹ pẹ̀lú wípé kí wọ́n yàgò fún ohun tó lè ṣe ìdílọ́wọ́ fún wọn ní àkókò tí wọ́n bá fẹ́ gbà wọ́n wọlé. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti ṣíṣọ lójú ètò ààrẹ Bọ́lá Tinubu láti gba àbá òfin aláṣẹ ti ọlọ́pàá ìpínlẹ̀ fún àtúngbéyẹ̀wò ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2026. Ìjọba àpapọ̀ ṣe àtúnjẹ́rìísí ìfarajìn wọn láti jíṣẹ́ iná mọ̀nàmọ́ná eléyìí tó ṣe dáradé fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdókòwò ọ̀tun wọn lórí ìmúdúró òpó amúná lòdì sí ṣégeṣége rẹ̀. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì orílẹ̀-èdè yìí ti gun ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń dúnkòokò ìgbésẹ̀ ìdílọ́wọ́ ètò ẹ̀kọ́ àtiṣẹ́ nílé ẹ̀kọ́ gíga fásitì LAUTECH àti ti Emmanuel Alayande lórí ìkùnà àwọn alákòóso ibẹ̀ láti ṣe ìmúṣẹ àṣẹ gómìnà Mákindé lórí àfikún owó ìfẹ̀yìntì. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìsìnrú-ìlú lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn tó fẹ́ di àgùnbánirọ̀ ìyún àwọn tó fẹ́ sìnrú-ìlú lórí àìgba ìwé NERD bí wọn ò ṣe ní láǹfààní láti lè jẹ́ gbígbà wọlé bí wọ́n bá kọ̀ láti gba ìwé tó yẹ ọ̀hún. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìròyìn tó bá ṣojú yín tẹ́ ẹ sì fẹ́ kàn sí wa lórí ẹ̀, ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adegoke ni oníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ lásùn.